Ara mẹ́rìírí mo lórí olóńgbò látẹ̀sí bí wọ́n ní àìrìn jìnnà báyìí la àràbù kí ọ̀kẹ́rẹ́ tàbá rìn jìnnà ara wọn oríṣiríṣi tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀rí àpáta tẹ́ ń wò lókè yìí ọmọbìnrin kan ló dá. Òkúta tẹ́ ń wò yìí ń bẹ ní ìlú kékeré kan tí a ń pè ní Igbeti ní ìjọba ìbílẹ̀ Ọlọ́run ṣògo ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìtàn tí ń bẹ nídìí òkúta yìí lágbára púpọ̀. Ẹ jẹ́ n sáré mẹ́nubà níbi ọdún díẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí ìtàn àtẹnudẹ́nu látara àwọn aráàlú Igbeti. Wọ́n sọ wípé ọmọbìnrin kan ni ó di àpáta yìí léyìí tó jẹ́ wípé ó pọ̀nmọ́ sẹ́yìn tó tún gbé apẹ̀rẹ̀ sórí. Ọmọbìnrin kan tá à ń porúkọ ẹ̀ ní Agbele lọ sí oko láti lọ wa iṣu oníṣu tó jẹ́ wípé ó sì jí iṣu náà tó jẹ́ wípé ó sì pọ̀nmọ́ sẹ́yìn nígbà náà lọ́hùn. Bí ó ti wá ń gbìyànjú láti wa iṣu oníṣu yìí nínú oko bẹ́ẹ̀ náà ni ọmọ rẹ̀ sì ń ké tí àwọn aráàlú sì ń fura wípé èèyàn jalè nínú oko. Ìgbé ọmọ rẹ̀ yìí ló jẹ́ káwọn aráàlú tajú kàn tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé ọmọbìnrin yìí jalè nínú oko. Ó fi jẹ́ wípé wọ́n lé ọmọbìnrin yìí lásàpàjúdé tí wọ́n sì lé tí wọ́n pariwo lèlé lórí. Nígbà tó ọmọbìnrin wá dé àyè ibì kan ó ń gbìyànjú láti pòórá ṣùgbọ́n tí kò ṣeé ṣe léyìí tó jẹ́ wípé òòṣà tí ń bẹ nílùú ìlú náà ó sì gbé tó jẹ́ wípé ó sì sọ di àpáta nígbà náà lọ́hùn. Èyí ló mú kí àwọn aráàlú Igbeti sọ òkúta yìí ní òkúta Agbele. Tẹ́ bá wá dé ìlú Igbeti títí di òní olónìí ẹ bá àpáta yìí níbẹ̀ lélẹ́yìí tó jẹ́ pé ó rẹwà tí ó sì jọ ọmọbìnrin yìí tí ó gbọ́n mọ̀pọ̀n tí ó sì gbé apẹ̀rẹ̀ lórí. Kò wá sẹ́ni tí ó fẹ́ gbọ́ ìtàn àpáta yìí tí ó fẹ́ gbàgbọ́ àfi tẹ́ bá fojú ara yín débẹ̀ tẹ́ rí àràmọ̀dé àpáta yìí lélẹ́yìí tó jẹ́ pé ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu tó fi mú àwọn èèyàn lọ síbẹ̀. Títí di òní olónìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lọ sí ìlú Igbeti tí wọ́n lọ ń wo àràmọ̀dé òkúta tí ń bẹ nílùú Igbeti yìí tó jẹ́ wípé ọmọbìnrin yìí pọn ọmọ sẹ́yìn tí ó sì tún gbé apẹ̀rẹ̀ sórí tó jẹ́ wípé ó da òkúta títí di òní olónìí. Ẹ mọ́ wọn gbàgbé kẹ́ ẹ bá mi kọ́mẹ́ǹtì sábẹ́ fídíò yìí ẹ sì láìkì póòstì mi kẹ́ ẹ sì bá mi ṣíẹ̀ káàkiri gbogbo àráyé. Orúkọ tèmi lọ́mọ alágbàwí èmi lẹ́yìn ju Elédùmarè.